orí tí yóò dádé nínú agẹrẹdẹ ní tiwa, ọrùn tí ó lo ìjìgbara ìlẹ̀kẹ̀ ìṣẹ̀ǹbáyé àwọn alálẹ̀ nínú agẹrẹdẹ náà ní ti jáde. Bẹ́ẹ̀ sì ni ìbàdí tí ó lo mọ́sáàdì aṣọba tí kọ́nà yanranyanran nínú agẹrẹdẹ náà lòun náà ti jáde. Orí adé kan kì í sùn ta, bẹ́ẹ̀ ni orí tí yóò dádé kò ní ṣàìdè. Òòṣà òkè ló ti kọ adé mọ́ gbogbo ọmọ ọba tí yóò bá dádé láyé, nítorí akúnlẹ̀ àyànpín adélé ayé tán ojú nǹkan gbogbo wa. Ọmọ ọba Ṣíyànbọ́lá Ọládìgbòlù, orí adé ni orí rẹ̀. Àwọn alálẹ̀ yóò sì tì ọ́ lẹ́yìn láti dé ipò àwọn baba ńlá baba rẹ̀, nítorí ipò oṣù ni èṣẹ́ wù. Bí ayé ṣe rójú láyé ọba Adéyẹmí Abíọ́dún tí ìgbà rọ gbogbo ìlú lọ́rùn nígbà Aláàfin Ọládìgbòlù ọba ńlá ti fọba jẹ, bẹ́ẹ̀ náà ni ìgbà yóò tùbà tùṣẹ tí ìlọsíwájú yóò sì bá gbogbo ilẹ̀ Ọ̀yọ́ pátápátá bí ọmọọba Ṣíyànbọ́lá Ọládìgbòlù bá gorí àpèrè àwọn baba ńlá baba rẹ̀. Nígbà ayé Ọládìgbòlù Aláàfin Ọ̀yọ́ ọba ńlá ti fi ọba jẹ, aláboyún bitibitire, àwọn àgàn wọ́n ti ọwọ́ àlàbòsùn, bẹ́ẹ̀ ni àwọn àgbẹ̀ wọ́n ń roko àròbọ́dúndé, àwọn ìyálọ́jà wọ́n ń ṣòwò wọ́n ń jèrè, ara dẹ tara alẹ́ tara oko, àtọ́ aré ṣáà ni ẹṣin fi bí tirẹ̀. Bí ọmọ ni ọmọ ṣe, ọmọ ọkọ kan kò gbọdọ̀ ṣe bí ọmọ àlè. Ojúlówó ọmọ ọkọ láti agboolé Agúnlóyè, ọmọ Aláàfin Ọládìgbòlù ni ọmọ ọba Ṣíyànbọ́lá Ọládìgbòlù ṣe. Ọmọ ayaba Ọmọwẹ̀, ṣé láti kékeré ni wọ́n ti mọ̀ pé yóò jọba, nítorí wípé láti kékeré ló ti ní ìwà pẹ̀lẹ́ tá a fi tòlú pẹ̀lú ọgbọ́n ọnú àti ìmọ̀ ikùn. Ifá olókun asọ̀rọ̀dayọ̀ sì jẹ́rìí gbé wípé orí adé ni orí ọmọ ọba Ṣíyànbọ́lá Ọládìgbòlù. Àwọn alálẹ̀ sì ti fàṣẹ sí, àwọn onílẹ̀ sì ti fi òǹtẹ̀ lù. Oríire dé bá gbogbo àwa ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ìlọsíwájú sì ni fún gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ nílé lóko lẹ́yìn odi. Ọmọ ọba Ṣíyànbọ́lá Ọládìgbòlù fi ọkàn balẹ̀, ó ti gun orí àpèrè àwọn baba ńlá baba rẹ̀. Àṣẹ ń tẹ̀dùmarè.